àwa aṣòro ńgboro. Bàbá ti rọ́bà olóyè tìyàn. Olóyè là alákùnfù olóyè là alórùkẹ̀rẹ̀ fún. Olóyè là alùbàtà fún. Alhaji Múránà Adémọ́lá Akínfọlárìn. Ọmọ ọlọ́jọ́ bí àṣọdúnmọ́dún. Àwa àṣọdúnmọ́dún. Àṣòro ńgboro. Àwa àṣòro ńgboro. Gbélulẹ̀ máa ṣàwọ̀ yìí. Ṣé ilé kan ọ̀pọ̀ òdókèjọ́? Aláàjì ń jẹ́. Ṣé máa wí ṣe òní sí ṣòro? Kò sí ṣòro. Mo fẹ́ yára délé bàbá mi. Lódò. Òǹdó nílé bàbá mi. Bẹ́ẹ̀ni. Òǹdó jàjà. Òǹdó bẹ lẹ́yìn òní jàjà mọ̀ jàjà làwọn. Àjàjà là á mọ̀ pé wọ́n ń gbogbo gbà. Aré yìí jàjà òkun ṣe máa wí. Èrè ní mo fún ara yìí láfẹ̀sẹ̀. Ẹ̀yin lọ máa wó ní túrin rọ. Àgbẹ̀dẹ ṣùṣù lọ́nà ọtí. Kálí ráyè. Èmi náà ní mùsùlùmọ́ wà lọ́fẹ̀ẹ́. Èmi ò rí kọ́ọ̀dù. Ọmọdé sí onílé àwọn gbogbo àwọn. Ó ń lu nǹkan. Kò sí onírè àwọn yẹ̀nà. Kò sí onírè àwọn tí gbólógbó ẹrú síwájú. Bẹ́ẹ̀ni. Ẹrú onírè ní rọ̀kọ́. Ìbọ̀wọ̀ kí bàbá yìí wọ́n rọ̀ ara dà. Ó nà. Ọmọ mi ní onírè. Ọba tó. Ọba tó. Ọba tó. Ọba ní Yorùbá. Ọba tó. Owó sàbí. Wọ́n lè rẹ̀ ṣà. Apẹ̀dà. Ẹ̀mú ṣẹ́kẹ́lẹ́ ni àwọn máa fi mú àwọn ọ̀tá yìí. Wọ́n ní ṣìkì. Ṣíkún ni wọ́n mú. Wọ́n tún mú ṣíkún ni ṣíkún tí wọ́n fi mú gbogbo ọ̀tá wọn tán. Ṣíkù náà máa mú àwọn ọ̀tá. Lẹ́yọ̀ kọ̀ọ̀kan ni. Bàrà lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ni, inshallah. Ayérò fẹ́ o. Bẹ́ẹ̀ni, Oǹdó ní ń jẹ́ bẹ́ẹ̀. set. Ọmọ onígbẹ̀ tẹ̀sí àkọ́kọ́ lóòótọ́ bẹ́ẹ̀ni.
Congratulations, sir. Yes, sir. Happy birthday to you, sir. Yes, sir. Happy, sir. Oh.